Agẹṣinkólé apá kejì Agẹṣinkólé apá kejì ó yẹ̀yìn olólùfẹ́ wa ẹ jẹ́ ká gbé yín débẹ̀ lọ́jọ́ tòní à ń láyọ̀ láti sọ fún yín pé Agẹṣinkólé apá kejì ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀dẹ̀ bẹ́yìn náà bá ti gbáradì tó jẹ́ wípé ẹ̀yin náà ti fẹ́ wo Agẹṣinkólé apá kejì ara yín ti wà lọ́nà ẹ jẹ́ ká mọ̀ ní comment section bẹ́ẹ̀ ni ẹ tẹ̀ sí comment section pé Agẹṣinkólé apá kejì nítorí pé kíni a máa gbé wá fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tó o bá ti subscribe sórí channel yìí Àṣeyọrí TV ó yá tẹ subscribe button báyìí kó ṣe kí ni kó tètè subscribe kó bá lè jẹ àǹfààní Agẹṣinkólé apá kejì lórí channel yìí ìwọ tó o ti wo apá kìíní jẹ́ ká mọ̀ ní comment section gbogbo ẹ̀ náà la máa ṣe kí ni la máa gbé wá fún yín ẹ ti mọ̀ bá a ṣe ń ṣe náà ni wípé a máa sáré gbé wá fún yín náà ni bó o bá wá subscribe ó ṣeé ṣe kó o miss ẹ o ìdí èyí la ṣe ń sọ fún ẹ wípé má miss ẹ tẹ subscribe button kó ṣe kí ni kó lè jàǹfààní Agẹṣinkólé apá kejì kó yá ẹ jẹ́ ká jọ gbéra wa débẹ̀ Fẹ́mi Adébáyọ̀ àwọn náà ló ṣe kí ni àwọn ni wọ́n produce Agẹṣinkólé apá kìíní àwọn náà ni producer Agẹṣinkólé apá kejì ẹ ti mọ̀ Fẹ́mi Adébáyọ̀ wípé àgbà ni wọ́n nínú producer àgbà ni wọ́n nínú producer àwọn sinimá tó bá làmìlaka ni Fẹ́mi Adébáyọ̀ ni wọ́n máa ń produce irú àwọn sinimá wo ni wọ́n ti produce Seven Door lára wọn ni Seven Door lára wọn ni Jagunjagun gbogbo wa la wo Jagunjagun tí a kan sára sí Fẹ́mi Adébáyọ̀ gbogbo wa la wo Seven Door tínú wa dùn wípé Fẹ́mi Adébáyọ̀ ń gbìyànjú Agẹṣinkólé apá kejì náà tuntun ń bọ̀ lọ́nà gbogbo wa láti mọ̀ wípé Fẹ́mi Adébáyọ̀ tún máa ṣe kí ni ó tún máa dá bẹbẹ nínú sinimá yìí nítorí pé kí ni ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà òṣèré ló kópa nínú sinimá Agẹṣinkólé apá kejì ọ̀gá wa ìtẹ̀lẹ̀ ìyẹn tí gbogbo yín mọ̀ sí Kọ́lé Oṣó àwọn náà ṣe kí ni wọ́n kópa nínú Agẹṣinkólé apá kejì bẹ́ẹ̀ ni Kọ́lé Oṣó òun náà kópa nínú ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà òṣèré ló wà ń bẹ̀ Fẹ́mi Adébáyọ̀ Ọdúnládé Adékọ́lá Jídé Kòsọ́kọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni wọ́n wà nínú sinimá Agẹṣinkólé apá kejì bẹ́ẹ̀ ni ẹ má gbàgbé láti subscribe lẹ́ẹ̀kan sí o ó yẹ máa drop comment yín tí ẹ bá ti gbáradì láti wo sinimá yìí ìyẹn Agẹṣinkólé apá kejì o ire o Agẹṣinkólé apá kejì.